Ẹ kú dédé ìwòyí, mo kí gbogbo wa káàbọ̀ sí abala kíkọ́ èdè Yorùbá pẹ̀lú ìrọ̀rùn. Ohun tí a ó sì máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní àkókò yìí ni àwọn ìkíni pẹ́pẹ̀pẹ́ ní èdè Yorùbá. You are welcome to our channel Learning Yoruba with Ease. We shall be looking at simple greetings in Yoruba. Ìkíni pẹ́pẹ̀pẹ́ ní èdè Yorùbá. Ní àárọ̀ ní ìgbà tí a bá jí, a máa ń kí àwọn ènìyàn wípé ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ ni èdè tí a máa ń lò fún ẹni tó jù ni lọ tàbí ẹni tí a fẹ́ fi ọ̀wọ̀ fún. A sì tún lè kí àwọn ẹgbẹ́ ẹni tàbí ẹni tí a jù lọ wípé káàárọ̀. Ní ọ̀sán ní ìgbà ìyálẹ̀ta, a máa ń kí àwọn ènìyàn wípé ẹ káàsán. Ẹ káàsán túmọ̀ sí good afternoon. Òun ni a máa ń kí àwọn ènìyàn tó jù ni lọ tàbí ẹni tí a bọ̀wọ̀ fún. Ṣùgbọ́n nígbà tí a bá fẹ́ kí ẹgbẹ́ ẹni tàbí ẹni tí a jù lọ, a máa ń sọ wípé káàsán. Ní ìrọ̀lẹ́ ní dédé bí aago mẹ́fà, a máa ń kí àwọn ènìyàn wípé ẹ kú ìrọ̀lẹ́. That is good evening in English. Nígbà tí ó bá di bí aago mẹ́jọ síwájú sí i, a máa ń kí àwọn ènìyàn wípé ẹ káalẹ́. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé wípé ibi ẹni tí a bá ti ń lo ẹ fún, ó jẹ́ ẹni tí ó jù ni lọ tàbí ẹni tí a fẹ́ fi ọ̀wọ̀ fún. Àwọn ìkíni pẹ́pẹ̀pẹ́ tí a máa ń lò ní èdè Yorùbá nìyí. Mo tún lọ lẹ́ẹ̀kan sí i. Ẹ káàárọ̀, that is good morning. Ẹ káàsán, good afternoon. Ẹ káalẹ́ tàbí ẹ kú ìrọ̀lẹ́, good evening. Àwọn ni ìṣàmì èdè pẹ́pẹ̀pẹ́ tí a máa ń lò ní èdè Yorùbá. A ó tún máa pàdé ní ìdánilẹ́kọ̀ọ́ tó ń bọ̀. Ẹ ṣé.